káàbọ̀ sí ilé ìwòsàn Echo Hospital tí ó kalẹ̀ sí ìlú Ẹ̀gbẹ́ ní ìpínlẹ̀ Kogi State. Orúkọ tèmi ni Dókítà Àgbà Anthony Olúwaṣẹ́gun Joseph ti ẹ̀ka ìtọ́jú gbogbo ìdílé. Mo sì jẹ́ olùdarí ilé ìwòsàn pẹ̀lú ògo Ọlọ́run. Ilé ìwòsàn wa ní ìtàn tí ó jọjú dára gan, tí ó sì bẹ̀rẹ̀ ní ọdún 1952 nígbà tí àwọn òyìnbó, dókítà àti ìyá àfin George Campion dá ilé ìwòsàn náà sílẹ̀ lábẹ́ àkóso SIM. Iṣẹ́ tí wá jẹ́ ìpè láti ọ̀dọ̀ Ọlọ́run wá láti pèsè ìtọ́jú tí ó péye gidigidi gan àti iṣẹ́ ìsìn tí ó dára tí ó sì ṣe ara lóore nípa ìwà rere tí onígbàgbọ́ nínú àyíká tí ó mọ́ tónítóní àti pẹ̀lú àwọn òṣìṣẹ́ tó kójú òṣùwọ̀n gan. Pẹ̀lú àjọṣepọ̀ àwọn òyìnbó tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun lórí ìtají àti ìdàgbàsókè, ilé ìwòsàn wa ti dáradára sí gan pẹ̀lú ìpèsè àwọn irinṣẹ́ tí ó wúlò fún ètò ìlera. Ẹ jọ̀wọ́, ẹ farabalẹ̀, ẹ wo àwòrán yìí tí ó ṣàlàyé nípele nípele àwọn ọ̀nà tí ẹ lè gbà láti rí ìtọ́jú nínú ilé ìwòsàn wa, pàápàá jùlọ bí ẹ bá ṣe ń wọlé. Àwòrán yìí yóò sì tún jẹ́ kẹ́ mọ̀ gbogbo ẹ̀ka àti ohun tí ó wà nínú ilé ìwòsàn wa. Mo gbàgbọ́ pé yóò fi ìdáhùn sí ìbéèrè mìíràn tí ẹ bá ní. Àǹfààní ni ó jẹ́ fún wa, àǹfààní lágan ni ló jẹ́ fún wa láti tọ́jú yín dáradára. Ẹ jọ̀wọ́, ẹ farabalẹ̀ kí ẹ gbádùn ìtọ́jú tá a ní fún yín. Bí ó bá ní ohunkóhun tá a bá lè ṣe láti mú kí ara yín rọrùn nígbà tí ẹ wà níbà, ẹ jẹ́ kí a mọ̀. Ẹ ṣe púpọ̀ púpọ̀ gan ni. Olúwa dá gbogbo wa sí. A kí yín, ẹ káàbọ̀ sílé ìwòsàn Echo Hospital Ẹ̀gbẹ́. Kí a lè ràn yín lọ́wọ́ ní àkókò tí ẹ wá níhìn-ín, a yóò mú yín dé àwọn ibùsọ̀ kọ̀ọ̀kan nínú hospital wa. Ní àkókò náà, a yóò sọ iṣẹ́ tí a ń ṣe ní OPD àti bí ẹ ti lè rìn nípele nípele. Tí ẹ bá sì ní àwọn ìbéèrè, ẹ lè rí àwọn akọ̀wé tó ń kọ káàdì ní OPD. Bí ẹ bá ti dé hospital, ilé káàdì níbi àkọ́kọ́ tí ẹ máa dé sí láti gba káàdì ìforúkọsílẹ̀. À ń kí yín kú àbọ̀ sí Echo Hospital Ẹ̀gbẹ́. Adúpẹ́ ẹ̀ka àárọ̀ sà, adúpẹ́ sà, ẹjọ́ sà, ó rẹ ọmọ mi. So tí n bá ti bá yín wá káàdì yín lè nìyẹn torí Ọlọ́run, tẹ bá ti túnbọ̀ ẹ máa mú káàdì kékeré yẹn wá. Bẹ́ẹ̀ni sà. Nígbà tí ẹ bá ti forúkọ sílẹ̀ tán, ẹ máa jókòó di ìgbà tí wọn yóò pè yín láti rí dókítà. Bí ẹnì kankan bá ti dé sí, bẹ́ẹ̀ náà ni a ti máa pè yín sí. Àfi tí pàjáwìrì bá wáyé tí ó ṣe dandan kí a dóòlà ẹ̀mí irú ẹni bẹ́ẹ̀. Victor Emmanuel. Nọ́ọ̀sì yóò pè yín sí yàrá karùn-ún láti yẹ ara yín wò gẹ́gẹ́ bí ìfúnpá àti láti béèrè ìbéèrè ráńpẹ́. Èyí ni bí kejì tí ẹ ti dúró. Ẹ pẹ̀lẹ́ o, kí ló gbé yín wá? Báwo la ṣe lè ràn yín lọ́wọ́ lénìí? Yes, ọmọ yín ló ń ṣe bàṣà. Lẹ́yìn ìgbà tí dókítà bá ti yẹ̀ yín wò tán, ó lè ṣeéṣe kí dókítà kọ àwọn àyẹ̀wò ìtẹ́sì fún yín gẹ́gẹ́ bí ìtẹ́sì ẹ̀jẹ̀ tàbí ìtọ̀, yíyàwòrán inú, èyí tí a mọ̀ sí ultrasound tàbí x-ray àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ibi kẹta tí ẹ ti dúró nìyí. Ẹ yóò mú káàdì yín àti ìwé tí dókítà kọ lọ sí ilé ìtẹ́sì, èyí tí a mọ̀ sí lábù. Níbẹ̀ ni wọn yóò ti kọ iye owó ìtẹ́sì fún yín. Lẹ́yìn náà ni ẹ ó gbé ìwé yín lọ sí ọ̀dọ̀ ẹni tí ń gba owó láti san owó níbẹ̀, ìyẹn jẹ́ ọ́fíìsì kàṣíà. Ẹ san owó níbẹ̀, ẹ ó sì gba rìsíìtì. Ẹ ó mú káàdì yín àti ìwé ìtẹ́sì pẹ̀lú rìsíìtì yín padà sílé ìtẹ́sì níbi tí wọn yóò ti gba nǹkan ìtẹ́sì àti ìwé tí dókítà kọ kalẹ̀. Níbẹ̀ ni ẹ ó jókòó láti gba èsì ìtẹ́sì yín. Àwọn òṣìṣẹ́ ilé ìtẹ́sì yóò fún yín ní rìsọ́ọ̀tì èyí tí ń ṣe èsì ìtẹ́sì àti ìwé yín, èyí tí ẹ ó gbé fún àwọn nọ́ọ̀sì yín. Ẹ̀wẹ̀, nọ́ọ̀sì yín yóò gbé ìwé náà fún dókítà yín fún àyẹ̀wò lórí ìtẹ́sì wọ̀nyí. Bí ó bá sì ṣe x-ray tàbí àwòrán nǹkan inú ni dókítà kọ kí ẹ lọ ṣe gẹ́gẹ́ bí ẹ ti lọ sanwó tí ẹ sì dá ìwé padà, bẹ́ẹ̀ náà ni ẹ ti ṣe ní x-ray. Lẹ́yìn ìgbà tí dókítà bá ti ṣe àyẹ̀wò lórí àbájáde èsì ìtẹ́sì wọ̀nyí tán, ètò ti fẹ́rẹ̀ parí nìyẹn.
igbese kan pere loku ti e ma gbe ibi kan to ku ni bi ti e ti san owo ati bi ti e ti gba ogun bawo ne wiwa si bi yin leni seri be ne doctor si da wa lohun dada so anigbagbo pe ta ba lo ogun ti won fun wa pe ara omo yin a se dada ni odo cashier yen je bi ti won tin san owo ni e ti san owo ogun ti dokita ko fun yin ati owo riri dokita won yo fun yin ni ogun ati receipt e seun atomo pe gbogbo nkan lo dede ati pe se a ko da yin lagara pupo ninu eto wa a si ni babo pe alafia ati ndeju ateyin wa lo a kiyin loruko gbogbo osise hospital pe oruwa yo mu alafia ko si.